ADEDAYO o bàbá pèríyà akọni bàbá pèríyà akọni bàbá pèríyà akọni àsìfìdá lálẹ́ gàrà ADEDAYO ọmọ dájú o bàbá ìbejì ṣe bó rí pé mo dé sọ́dọ̀ ọ̀rẹ́ ṣe bó rí pé a dé sọ́dọ̀ ọ̀rẹ́ ọmọ dédé wá rárá aya rẹ lọ́mọ rírì ọkọ rere ọmọ rírì ọkọ lálùbáríkà Elizabeth lọ́mọ rírì ọkọ yìí ó ní ọkọ mi tó rí yẹn dùnnú mi ni ó ní ayọ̀ mi ni ó ní ìfẹ́ mi ni Elizabeth ló rán wá o ó ní àmọ́ kì í ó ní gbẹ́jẹgbẹ́jọ ó ní kó ṣàmọ́dún ó ní ọkọ bíi ti ìyẹn san wọ́n gógó ní ayé ó ní sórí ọkọ mi ó ní èjìká mi ni èjìká tí ó jẹ́ ká sọ òye lọ́rùn mi ó ní ìfẹ́ ayé mi ni olóhùn òní ayé bó ti tóbi tó olóhùn òrọ́kùnrin owó ọ̀lẹ́yàn tí ó ṣe bí ọkọ òun ó ní ọkọ mi adé orí mi ni ìdùnnú mi ni ìfẹ́ ayé mi ni ó ní ọkọ mi tó rí yẹn ó ní bí bàbá ló ṣe é ṣe fún mi ó ní bí ìyá ló ṣe é ṣe fún mi ó ní kò fi mí sílẹ̀ fúngbà àkọ́kọ́ rí ó ní alábàárò mi ni ó ní ọkọ rere bíi tiẹ̀ ó sọ wọ́n gbogbo ní ayé aya rẹ̀ Elizabeth olóní àwọn ọmọ kìí olóní ká mọ̀ ọ̀sà o olóní kó o pẹ́ láyé ó ní kó o ṣàmọ́dún nínú owó nínú ọlá nínú ìgbéga nínú ìdèdèkù ṣíṣe ìpalẹ̀wò àgbàkáyé lóòlù ayé lòlú kìkì oyin Emmanuela o bàbá Kẹ́hìndé o bàbá Kẹ́hìndé kìkì ọpẹ́ Emmanuel àwọn ọmọ rẹ̀ onídòkú mọ́ ọdún lágbọ́n lọ́rùn ọba àbá èjìrẹ́ o àbá èjìrẹ́ o èjìrẹ́ aláìsọ̀kù ẹ̀dújọ́ bí o ọ̀fọ̀ ọmọ títí ẹ̀dọ́ orígi létè kìmíkì padà lẹ́yìn ìhìn rẹ̀ ẹ̀dújọ́ bí ọ̀fọ̀ ọmọ títí ẹ̀dọ́ orígi létè òbẹ́kìsì bẹ́kẹ́sẹ́ wọ́n wò ní alákìsà wọ́n bẹ́ sí alákìsà wọ́n sọ alákìsà donígbà aṣọ bàbá èjìrẹ́ o olówó orí Elizabeth aya rẹ òun tó sọ ọjọ́ bílọ̀nù olóní àmọ́ òkìọ́ ó ní ọkọ dáadáa ni ọ́ ó ní ọkọ rere ni ọ́ ó wá tún ní mo bá wọnú ní àwọn bàbá ó ní mo wọnú ní àwọn bàbá ó ní mo wọnú ní àwọn bàbá tó bí ọlọ́gbọ̀nà Kogi ní ilé o ọmọ sọ́lú ní Kogi o ọmọ iná bá ra wìtá ni wọ́n kẹ́rì àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ àti ìlú gbẹ̀ tíjìra ẹ̀ sójú ọ̀nà ni wọ́n pèrè àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ wọn bá ṣeré kò béèrè wọn ò bá ṣeré kò béèrè òun ti kálá rẹ̀ ò bára rẹ̀ ṣeré ni wọ́n pèrè àwọn bàbá tó bí ọlọ́mọ nínú ilé àwọn bàbá rẹ̀ ni ìsàlù ní ilé ọmọ egun jẹ́ mi o ògògó tún ní ọmọ kúlò ní o bàbá yín kú sóko ó dàpọ̀ òkú dọ̀rọ̀ tí bá lẹ̀ lọ́rùn òkú dá ìgbẹ́dọ̀jà àti òtà
èyí tẹ́ gbẹ́dọ̀jà tí ò tó jówó ní bàbá yín dá sọ fún wọn pè lẹ́gùn sábàsábà bí ògògó sábàsábà bí ògògó sábàsábà bí ògògó ọmọ wọn ti jẹ eégún ni wọ́n pè ní àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ Kogi ò ní fẹ́ràn ọba gẹ́gẹ́ bí yan bá mọ̀ bí ojú bí ti ẹ̀dá pẹ̀rẹ̀ èfúnpọ̀ jíjẹ nínú ilé bàbá tó bí ọlọ́mọ ni Elizabeth Elizabeth okó ọdún àná àṣeyí ṣàmọ́dún onífọdún èyí dágbére sẹ́yìn lágbára ọlọ́run ọba ọmọ rírì ọkọ wá jèrè ọkọ lágbára ọlọ́run ọba wá jèrè ọmọ lágbára ọlọ́run ọba onídòkú onímọ̀ ìbànújẹ́ onímọ̀lé rẹ lágbára ọlọ́run ọba ọmọ ọlọ́dún KOMOLAFE KOMOLAFE ADEDAYO onífọdún èyí dágbére sáyé aya rẹ ló ní mọ́ kí ọ ó ní orógbó ló ní ogbó obì ló ní obì kú dànù kó obì àrùn dànù kó obì bànújẹ́ dànù láyé rẹ mo rárí pé òṣèyí wa tún ṣàmọ́dún. Ọdún dùnú, ọdún rẹ̀ ló sì mọ̀ báwọn ṣe lágbára.